àlejò ló bá wá sí ní kábàdélé lọ kú o. ẹjọ́ wa balẹ̀ ẹṣẹ́ ìjọba kọjá ní òun kọ̀ fẹ́. Ọtí ọdún àwọn Ayikondu ni o. Okay, I'm up in the map. Bàbá wa náà dá ń ṣèrántí ẹ̀, a máa gbèjà wa lọ́wọ́ ẹnì káwọ́ náà o, ẹnì tó sì láyé o, Ògún ò ní fẹ́ jẹ yín wẹ̀ o, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, àlàáfíà máa jẹ́ fún yín o, ẹnì fọdún ìṣàṣemọ́ o, gbogbo àwa náà ti yá wa ń bá yíyọ̀ lágbára Ọlọ́run àní kábùkù àní ṣiṣẹ́ o, gbogbo ẹbí láti tó wà nílé àtẹni tó wà lókè òkun ìjàmbá kankan ò ní ṣẹlẹ̀ sí mi, ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí o, àlàáfíà Ọlọ́run á máa bá ń jẹ pé o, ẹ̀yin bàbá ṣé bá wà. olúwo mi lábẹ́sẹ̀ ó pèsè. Bí Ayikondu àlàáfíà má bá yín gbé o, ẹ ní ṣiṣẹ́ o, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣe oúnjẹ jẹ o, gbogbo àwa tá a bá yín yọ̀ àlàáfíà la máa fi padà sílé wa, ẹ̀yin bàbá ṣé bá wà. ẹnu ọba yìí o Àwọn àbí o, àwọn àbí o jẹ́ àgbọ̀. Ẹ wá tọ́bìlà mi o. ṣé kò sì tọ́bìlà mi lọ́dọ̀ bàbá yìí bẹ́ẹ̀ ni. kò sí pẹ́pẹ́ àbújáde wọ́n bẹ̀rẹ̀ wọ́n tọ́bìlà mi kábàáyé Bàbá ẹ ti ṣe tọ́wọ́ ẹ ti ṣe tọ́wọ́. Àwọn àdé máa mú wá sí àwọn kò sí mẹ́ kò sí tọ́mìlà mẹ́ kò sí mẹ́. Bẹ́ẹ̀ni, àdúrà ló máa mọ́ yẹn kò ní ìyá ẹ̀jẹ̀ ní wá ìlú ìlú. Gbogbo Ayikondu ẹja sí o, ẹ̀yẹ bí Ayikondu owó àdúrà o, nítorí kálukú yìí ti mówó. Ogun àwo akọ̀pọ̀rọ̀ kú ẹni tí ò dẹ̀ lè wá wá lọ́dún oníwọ̀. Ẹ̀yà Ayikondu wà lóra jù ní ọ̀nà lórí bàbá yín rẹ̀ o, láti gbà yó. Ibẹ̀ bá fi lọ nílé bá fi ọ̀yá ṣíwájú. àwọn olóyè kábíyèsí bàbá aláké. Thank you.
ìyàwó ni mo àwíṣe àbọ̀kún bàbá wọ́n máa ti ṣe àṣẹ bàbá àwíṣe àbọ̀kún wọ́n máa ti ṣe ó ti ṣe bàbá ó ti ṣe bàbá ó ti ṣe bàbá. Bàbá olórí ẹbí ẹnìkan tó lọ. Àṣẹ bẹ́ẹ̀ àwíṣe àbọ̀kún. Àṣẹ o. Àṣẹ bẹ́ẹ̀ bàbá. Ọdún yìí ẹ ṣe púpọ̀ láì. Àṣẹ bàbá. Agbára Ọlọ́run. Àṣẹ o. Bẹ́ẹ̀ ni pàdánù. Àṣẹ. Ẹnì kò ṣe o. Àṣẹ. Ẹnì kábàámọ̀. Àṣẹ. Ẹ̀yin bàbá ṣe bá wà. Bá wà. Kejì wá lórí kejì. Ìyẹn kan fífa sí ẹ náà. Abẹ fífa sí ẹ fún àwọn ẹbí Ayikondu. Ẹ sà. Àmín. Àṣẹ. Àṣẹ. Àṣẹ o. Àwíṣe àbọ̀kún kẹ́mi àbọ̀kún. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Aságídí àlọ́mọ Ògún. Aságídí àlọ́mọ Ọ̀yá. Ọ̀rọ̀ ṣe wọ̀rọ̀kọ̀ wọ́fẹ̀. Àwọn olé òní kórókóró mú mi. Bá bú mi ń kọ́. Bá nà mí ń kọ́. Bá sọ̀rọ̀ mi lẹ́yìn ìdágbọ́. Wọ́n ní kí ni mo fẹ́ ṣe? Mo ní ewé kò ní borí iṣu kádó. Ewé kò ní borí iṣu kádó. Ọ̀pẹ̀ kò ní gúnmọ̀ ọkùnrin. Ọ̀pẹ̀ kò ní gúnmọ̀ ọkùnrin. Ọwọ́ dòdòdó. Ọwọ́ dòdòdó. Ẹ̀yà kúrò kú. Ẹ̀yà kúrò kú. Ògùn ọ̀yà nítorí yẹn láyé. Èmi pàápàá ilé tèmi náà òyìnbó náà òsì kò ní ẹ̀ṣọ́ lórí ẹgbẹ́ ṣàìsàn ṣe màmá dé ẹ̀rù. Àmín bàbá. Ṣé bá wà? Tó bá dààmú ọdún bá pèsè o. Gbogbo wa dààmú ọdún bá pèsè. Masala. Masala bó ti bọ́ ti sí. Ẹ̀jẹ̀ kan bọ́ ti sí. Máa pè é padà. Mo wà ní program kan. Máa pè é padà. Ẹni tí ó bá ìfẹ́ nígbà kó fẹ́ nígbà ọ́. Ẹ̀rí kọ́ọ̀pù náà. Bá kú bí ẹ̀kọ́ tán, bá kú bí ẹ̀kọ́ tán. Wọ́n lè máa mú tán. Wọ́n lè máa mú tán kọ́ mi sí. Ẹgbẹ́ wa. Ẹgbẹ́ wa. Ẹgbẹ́ sí. Wọ́n ní kẹ́gbẹ́ wá. Ẹja sí inú. Ẹja ìjókòó síbẹ̀. Ọ̀yá bú kejì.
bukeji kó bọ́ ti sí ẹ. Kejì yẹ ọmọ afilukẹrẹ yọkùnù èmi filukẹrẹ yọkùnù èmi o wúyè wúyà wúyà wúyè àtọmọ yìí àti gbogbo yìí ìlú wa máa sá lọ ilé yìí arú ọ̀nà yìí ara yìí ìbò bá má dì í ń bọ̀ inú yìí á tún dùn ọmọ yìí á pọ̀ jù lọ àwa yìí tí wọ́n bá yín sọ̀rọ̀ ní àrùn pọ̀ jù ó ṣe máa rí fún yìí ṣé bàbá yìí bàbá ẹ̀wọ́dé ẹgbẹ́ Ayikondu wọ́n ní kẹsàn-án owó fa o. Ó yẹ sọ wá àdúrà o. Ìjọba kálukú bá ní kí òní ní lára kẹ́mi síbẹ̀ o. Ẹbí ìsàjẹ́ o. Ẹgbẹ́ yẹn wáyé rẹ̀ tó. Ẹtù síwájú wọn kà ń kọ́ lórí ìlú wájú wọn jáwó. Wọ́n ní kẹ́kọ̀ọ́ wá àdúrà lọ́wọ́. Ẹgbẹ́ àwọn síwájú wọn lọ́wọ́. Ó yá o, ẹ máa fowó àdúrà sí o, owó ọdún ẹ máa fi sí o. Ájú ẹ lọ lẹ́ẹ̀mí o. Yàgòlù, ìjọba dẹ̀ kàn tẹ́lẹ̀. Orúkọ mi ni ìṣèjú Adájú ṣèjú iṣẹ́ ìwé Ayikondu. Ẹjọ́ lórí. Tí mo jẹ́ olórí ẹbí Ayikondu. Ẹ bá kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá sí ọdún Ayikondu 2023. Kí gbogbo àwọn tó wá bá wa ṣe àṣeyẹ ọdún òkú bàbá wa. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ pàtàkì àwọn bàbá wa tó wá láti ọ̀dọ̀ bàbá wa láké. Wọ́n wá fi ìgbòkù yẹ wá sí ayọ̀ náà fi débi ayọ̀ náà fi pọ̀lú. Ẹ̀ṣẹ̀ Olódùmarè. Ayikondu fúnra ẹ̀ jáde lẹ́yìn o, bàbá wa ní ọdún. Àṣìṣe yìí o. Ayikondu parajà ó dé. Láká yóò ṣe wọlé o. Abogun ni ẹ̀ ń wò tó ń lọ yìí. Abogun yìí ọ̀ gbọ́dọ̀ gbáwájú ẹ̀ kọjá.
pé bàbá wọn ní orúkọ nílùú Ẹ̀gbá ipa tó dẹ̀ fi sílẹ̀ àwọn náà tó ń mẹ̀ǹtẹ̀nẹ̀ wọ́n jẹ́ kó máa nílò síwájú àti ìgbàdúrà fún wọn pé kọ́lọ́run túbọ̀ fún wọn lágbára àṣẹ Olódùmarè lè máa rí ṣe dáadáa àṣẹ Olódùmarè ìgbàdúrà wa nìyẹn. àṣẹ orúkọ yín bàbá ẹ. orúkọ mi ni Chief Samuel Kalimowo Olúwaké. ẹ ṣeun gbọ́dọ̀. kékeré kó ní tó mẹ́mú òwúrọ̀ bàbá mi ọmọ olóògùn burú ṣẹ́gẹ́ṣẹ́gẹ́ ìjọ Yorùbá burú wà fi ṣẹ́jú jẹ́ gbogbo ayé rèé gbó ẹlẹ́kùn pẹ́kùn jẹ́ bàbá mi rè gbó ẹlẹ́kùn mẹ́kùn wálé o gbogbo ayé rèé gbó ẹlẹ́kùn jẹ́gẹ́ pupa bàbá mi rè gbó ẹlẹ́kùn jẹ́gẹ́ fúfú ọ̀ṣọ́ bàbá mi rè gbó ẹlẹ́kùn mẹ́gẹ́ ìdólẹ́gẹ́ fúfú gbogbo ayé rèé gbó ẹlẹ́kùn bí kò mú nǹkan wálé Ayikondu rè gbó ẹlẹ́kùn ó mú oúnjẹ bọ̀ wá fọ́mọ wá fún aya bàbá mi gbó orí olórí owó àtirẹ̀ ọ̀hún pẹ́pẹ́pẹ́ Ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra o Ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra o Abílójó orúkọ ń bára wọn jà o Ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra o Abílójó orúkọ ń bára wọn jà o ẹ má ká àdúrà ìgbàjá Ìgbẹ̀yìn ní yàgùnà Ìgbẹ̀yìn ní àṣà àbàlá Ìgbẹ̀yìn ní ẹ̀bílé orílẹ̀ Ìgbẹ̀yìn Ìgbẹ̀yìn ní òtòrí mẹ́rù mú àtòrí mẹ́rù mú òtèrè tọ́ba Ìgbẹ̀yìn ní orí mẹ́rù òye Ìgbẹ̀yìn ní àwa mọ́ Ìgbẹ̀yìn ní ilé àwa mọ́ Ìgbẹ̀yìn ní olótẹ̀dọ̀ Ìgbẹ̀yìn ní àṣà àbàlá Ìgbẹ̀yìn ní orí mẹ́rù ṣáàlékù Ìgbẹ̀yìn ní abúlé orí o Ìgbẹ̀yìn ní Ìgbẹ̀yìn ní gbẹ́jọ́ náà la títí làdé mò gbé o ìgbà ní Ìgbẹ̀yìn ní títí làdé mòwe Ìgbẹ̀yìn ní. ẹ má pẹ́ Olúwa wò wá o Ọba Olúwa wò wá o àwa mọ Ìgbẹ̀yìn àwa mọ Ìgbẹ̀yìn o Olúwa wò wá o. ẹ ṣeun ẹ̀yin ìyá wa ẹ ṣeun.